mo kí wa ṣẹ̀rá àṣírí tí mo fẹ́ filẹ̀ yìí ọ̀wọ́ àṣegbé ni mo pè é. Mo fẹ́ fi sílẹ̀ nítorí àwọn tí wọ́n sí ní tòsí, nítorí àwọn tí wọ́n sí ní tòsí ni mo ṣe fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀. Iṣẹ́ ìdá púpọ̀ ní tí mo fi sọ pé torí àwọn tí wọ́n sí ní tòsí ni mo ṣe fẹ́ fi sílẹ̀ ni pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, kì í ṣe ọ̀dọ̀ wa ń bí, kì í ṣe Nàìjíríà ń bí. Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tó ṣe díẹ̀, tẹ́nìyẹn wá pè mí pé báyìí o kìnìkan mi tètè rí kíní àṣà gbìyànjú àfiránṣẹ́ orí lò. Ó wúlò fún gbogbo àwọn tí wọ́n sí níbí tán wà lókè òkun. Àṣírí ìwúlò púpọ̀ fún wọn. Ẹ ṣé kẹ́ni lọ́wọ́, ó dáa púpọ̀ gan. Ọ̀wọ́ àṣegbé ni mo pè é. Báwo la ṣe ń ṣe àṣírí? Ẹ ní bínú sí mi o. Ẹ pọn àkùkọ díẹ̀ méjèèjì àtòdìdí atare kan á jò pọ̀. Tá bá jò tán a wá mú orógbó, a pa orógbó ní pánsá, a wá bu ẹ̀tù díẹ̀, a fi sínú pánsá orógbó tí a pa hùn. Èso àfọlá ẹyọ kan a fi sí. Èso ojú ológbò ẹyọ kan a fi sí. Tá bá ti fi sí, a tún wá fi kí lórúkọ ẹ̀, a tún fi òun náà a rọra nà lé lórí tẹ́ẹ́rẹ́ sẹ̀ǹpá ti pánsá, a wá rọra ká tó wá dé padà. Ẹ jẹ́ ká dì lówù dúdú àti funfun, ká dì lówù dúdú àti funfun. Tẹ́ bá fẹ́ dán wò, ẹsẹ̀ tẹ́ ti mọ̀ pé bóyá ibi iṣẹ́ pé nìkan wà tó máa ń lè mọ́ yín níbi iṣẹ́, tẹ́ bá ti fẹ́ kúrò lé ẹ sàbó sí ẹ kẹ́ ẹ sì sá kẹ́ wá lọ. Tí ò bá ti gbogbo ń tẹ́ ẹ ṣe tí ń bínú tó fi ń bínú sí yín, gbogbo ẹ̀ pátápátá ni ó sọ fún yín pé ìwọ o kàn máa ń ṣe báyìí, o máa ń ṣe báyìí, máa jẹ́ kó máa dùn yàn kìnìkan. Yóò sọ gbogbo ẹ̀ fún yín. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì tó wà ní pé kò tún rí yín kó tún bínú sí yín mọ́. Bẹ́ẹ̀ ni wàláì ó ṣiṣẹ́ dáadáa. Ara wọn àṣírí mo fi sọ pé àwọn tó wà ní ó ṣiṣẹ́ fún dáadáa. Ọlọ́run Elédùmarè kò ní padà ní ẹ̀yìn wa. Nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí làwọn wò pé kò ṣiṣẹ́ bíi ti tẹ́lẹ̀ mọ́ fún àwọn ìdí kan tàbí èkejì. Tí àwọn bàbá bá ń wá àṣírí nígbà náà lọ́hùn, wọ́n máa kó jọ wẹ́rẹ́. Kì í ṣe pé kò sí àṣírí tó ń jẹ́ dáadáa mọ́, pàápàá jùlọ àwọn nǹkan jàǹgbara. Ṣùgbọ́n ìlòkulò àwa tá a wà ní ìsìn, àwa ọ̀dọ́ ìsìn, ó kọjá abẹ́. Ṣé tó wá ráṣírí tí mo wá fi sílẹ̀ yìí? Tó o bá ń wá iṣẹ́, ó ní bá a ṣe àfi kórúkọ ẹ mọ́ ká mọ́ rí orúkọ yẹn. Ọlọ́run ó gbà fún wa. Mo kí wa o. 08061408254 09072793348. Eléyìí kò ní ìbéèrè nínú. Ọlọ́run ó wà pẹ̀lú wa. Mo kí wa o.